Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo kí wa káàbọ̀ sí abala àyọkà àkàgbádùn. Ìrìnkèrindò nínú igbó ẹlẹ́gbèje ni à ń kà lọ́wọ́. D.O. Fágúnwà ni olùkọ̀tàn. Olùkàtàn yín ni Arikenimi. Ẹ máa bá wa ká lọ. Ìlú àwọn Edidarẹ ní ibi tí Omugọdimeji ti ń ṣe ọba wọn ń tẹ̀síwájú. Abala Keji. Nígbà tí ọba parí ọ̀rọ̀ rẹ̀, tí mo ń fẹ́ sọ̀rọ̀ ni ayédèrú ẹ̀dá dìde, ó ní òun fẹ́ sọ̀rọ̀ fún un. Nígbà tí ó sì máa sọ̀rọ̀, ó ní, kábíyèsí, inú mi dùn láti mọ̀ yín lónìí. Ẹ má ṣe bínú pé a kò mọ̀ yín nígbà tí a dé. Kì í ṣe gbogbo wa ni kò mọ̀ yín. Nítorí èmi tí mo dúró yìí, rírí tí mo ti rí yín ni mo ti mọ̀ pé ọba pàtàkì ni ẹ jẹ́. Ìlú yín lè ṣàìdára lójú ẹlòmíràn, ṣùgbọ́n èmi ní tèmi, mo gbádùn ìlú yín. N kò sì sí nínú àwọn ẹlòmíràn tí ń sọ̀rọ̀ yín lẹ́yìn pé ìlú yìí kò dára. Ọ̀rẹ́ yín ni mo fẹ́ ṣe. Mo kí yín, mo tún kí yín. Ẹ kú ìnáwó ààfin yín. Ẹ kú ìtọ́jú ìlú yín. Ìlú yìí jọ mí lójú. Ẹ má ṣe bínú sí mi àti àwọn ọ̀rẹ́ mi, kábíyèsí. Báyìí ni ọ̀kan nínú wa sọ̀rọ̀. Ayédèrú ẹ̀dá tí ó ṣe mí ní àlejò ní ìlú rẹ̀ ní ìjọ́sí tí mo sì fi ṣe igbákejì mi ní ìrìn àjò sí igbó ẹlẹ́gbèje ni. Kí ayédèrú ẹ̀dá ó tó parí ọ̀rọ̀ rẹ̀ tán, ní púpọ̀ nínú wa tí a ti jókòó lé orí ògiri kékeré tí ó yí ilé Omugọdimeji po ti ń fẹ́ sọ̀rọ̀. Ìgbà tí ó sì parí ọ̀rọ̀ rẹ̀ tán, Fìlàsáyépọ̀ dìde, olójú májèlé dìde, kùmọ́dìran dìde, gbogbo wọn dìde pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Èmi pàápàá ń fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tí mo ti rí àwọn ẹnìkejì mi gbogbo tí wọ́n dìde, èmi jókòó. Mo sì wí fún Fìlàsáyépọ̀ àti olójú májèlé kí wọ́n jókòó, kí wọ́n jẹ́ kí kùmọ́dìran sọ̀rọ̀, nítorí òun ló kọ́kọ́ ṣáájú gbogbo wa dìde. Nígbà tí kùmọ́dìran bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, àyà mi já. Ó sọ̀rọ̀ yánnayànna. Ó ní, Omugọdimeji, inú mi kò dùn láti mọ̀ ọ́ rárá. Dídùn báwo, ìwọ Omugọdimeji? Ẹni tí ó pè ẹ́ ní Omugọdimeji kò pè ọ́ bí ó ti yẹ kí ó pè ọ́. Nítorí kí ni nǹkan? Nítorí òmùgọ̀ rẹ rí kọjá méjì, òmùgọ̀ rẹ ju méjì lọ. Bí òmùgọ̀ rẹ kò bá rí kọjá méjì, ìlú rẹ á bàjẹ́ tó báyìí lójú ara rẹ. Ìwọ á tún máa rí ẹnu sọ̀rọ̀. Ìwọ alákọ̀rí yìí tí ó ṣe kùn bí àpò èkùrọ́. Ìbàǹtẹ́ wo lo fi ń ṣe fáàrí? Ìbàǹtẹ́ ni ọba ń sán. Fìlà rẹ gbọ́ọ̀rọ̀ bí ojú rẹ kò bá fọ́. Fìlà rẹ tí ìwọ ń pè ní adé yìí dára ju fìlà orí àwa lọ. Òní yìí ló di odidi ọjọ́ méje tí a ti ń ránṣẹ́ sí ọ pé kí o jẹ́ kí a wá rí ọ. Gbogbo àdéhùn tí ò ń bá wa ṣe ni ó ń yẹ̀. Síbẹ̀ o kò ronú ara rẹ wò. Èmi ni mo wí fún ọ, Omugọdimeji, bí etí rẹ kò bá di, gbọ́ nǹkan tí a máa bá ọ sọ lónìí. Ìlú rẹ yìí bàjẹ́ tó bẹ́ẹ̀ tí n kò rí irú rẹ̀ rí. Ayé ti kúrò ní ibi tí ẹ̀yin wà yìí. O ní láti lọ múra kí o tú èrò ara rẹ pa. Ọ̀rọ̀ pàtàkì ni a wá láti bá ọ sọ lónìí. Bí o bá fẹ́, bí o bá kọ̀, o ní láti gbọ́ ọ̀rọ̀ náà. Bí o kò bá sì fẹ́ gbọ́ ní ojú bọ̀rọ̀, a ó wí fún ọ ní ojú líle. Ọ̀rọ̀ tèmi kò jù báyìí lọ. Báyìí ni kùmọ́dìran parí ọ̀rọ̀ rẹ̀. Nígbà tó sì sọ tán, mo ṣàkíyèsí pé inú àwọn ènìyàn wa dùn, ṣùgbọ́n ẹ̀rù tí ń bà mí bí ó ti ń sọ̀rọ̀ náà bọ̀ kí ìjà má bàa bẹ́ sílẹ̀ nígbà tí ó bá parí ọ̀rọ̀ rẹ̀. Nítorí ọ̀rọ̀ tí ó sọ le, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé nígbà tí kùmọ́dìran parí ọ̀rọ̀ rẹ̀, ẹ̀rín ni ọba Omugọdimeji bú sí. Ó rẹ́rìn títí ó fi yí lulẹ̀ lórí ògiri kékeré tí ó jókòó lé. Nígbà tí ó sì dákẹ́, ẹ̀rín náà ṣe ló kọjú sí ọkùnrin tí ó dé bá wa níbẹ̀ tí ó wí fún un pé kí ó mú wa lọ sí ààfin kí a lọ jókòó dé òun ń bọ̀. Bí wọ́n ti ṣe ètò ilé Omugọdimeji yàtọ̀ púpọ̀ sí ti àwọn ọba tí mo mọ̀. Ṣé ní ààfin ilẹ̀ Yorùbá, inú ààfin pátápátá lọ́hùn ni ilé àwọn ayaba wà. Kò rí bẹ́ẹ̀ fún Omugọdimeji o. Ilé àwọn obìnrin rẹ̀
ló kángun sí ibi tí ènìyàn ń gbà wọlé. Nígbà tí wọ́n sì mú wa lọ wọ ilé àwọn obìnrin ni wọ́n mú wa lọ. Gẹ́gẹ́ gbogbo àwọn obìnrin náà wà ní ìhòhò, wọ́n ń wọlé, wọ́n ń jáde. Mo rí ọgbọ́n díẹ̀ kọ́ ní ibi tí a jókòó sí yìí nítorí kò pẹ́ tí a dé tí àwọn mẹ́ta kan fi dé wá bá wa nì. Mo sì fetí sí ohun tí wọ́n ń sọ nípa ọba wọn. Omugọdimeji kò náání ẹlòmíràn àfi àwọn ìjòyè rẹ̀ nìkan láàrin ìlú, títí kan àwọn olówó àti àwọn ẹlòmíràn gbogbo tí ẹnu wọn tó ilẹ̀ láàrin ìlú. Kò fi tiwọn ṣe nígbà tí wọn kò sì ní ìgbìmọ̀ kí wọ́n má tì í lẹ́yìn nínú ẹjọ́ tí ó bá ń dá. Nítorí èyí, àṣírí ọkùnrin náà kò lè bò. Àwọn ẹlòmíràn ń bẹ láàrin ìlú tí wọ́n ju ìjòyè lọ, yálà ní ipa ọgbọ́n, yálà ní ipa ìmọ̀, yálà ní ipa owó, yálà ní ipa àsìkí. Bẹ́ẹ̀ ni ó yẹ kí ẹni tí ó bá jẹ́ olórí ìlú máa fa gbogbo ayé mọ́ra. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí a ti dé ààfin ni ọba ránṣẹ́ sí ìyàwó rẹ̀ àgbà kí ó fi ilé òun hàn wá. Obìnrin náà sanra báyìí, ó wà ní ìhòhò gidigbi. Ó mú wa yí ilé náà po, ṣùgbọ́n èyí tó yà mí lẹ́nu jù níbi tó ti mú wa ká ni pé ìgbà tí ó bá wọ yàrá kan, kò sí nǹkan tí ó kù nínú ibẹ̀ tí kò ní fi hàn ni. Bí ó bá rí owó nínú àpótí, á ka gbogbo rẹ̀ fún ni. Bí ó bá sì rí oògùn tí wọ́n fi ń ṣọ́ra nínú ilé, á fi hàn ni. Ìgbà tí ó mú wa dé ibi tí wọ́n ti ń ṣe ìgbọ̀nsẹ̀, ó tún fẹ́ lọ fi ìgbọ̀nsẹ̀ gan hàn ni. A bá kọ̀ ọ́ fún un. Ó sọ àṣírí ọba hàn wá. Owó tí ọba yá lọ́wọ́ ẹlòmíràn àti lọ́wọ́ ẹni tó ti yá. Ó dárúkọ àwọn tí ọba gbà gẹ́gẹ́ bí ọ̀tá àti àwọn tí ó gbà gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ó sì sọ gbogbo èrò ọba nípa àwọn ìjòyè rẹ̀ láì kù ẹyọ kan nínú wọn. Ó fi ilé oúnjẹ hàn wá. Ó ṣí ìkòkò ọbẹ̀. Ó ka iye kéré ẹran tó kù nínú gbogbo ìṣàsùn ọbẹ̀ fún ni. Ó dárúkọ gbogbo ìyàwó ọba hàn wá. Ó sọ bí ilé ìyá àti bàbá olúkúlùkù ti rí àti bí ọba ti fẹ́ràn olúkúlùkù tó. Nígbà tó sì ń tú àṣírí ọkọ rẹ̀ báwọn yìí, mo wí fún un kí ó yé sọ gbogbo nǹkan wọ̀nyí fún wa, ṣùgbọ́n ó fún ni pé bẹ́ẹ̀ ni baálé òun ní kí òun máa ṣe. Nígbà tí a yí ilé náà po tán, tí a padà dé ibi tí a ti kọ́ jókòó, a rí i pé ọba kò tíì wọlé. Ìgbà tí ó sì pẹ́ tí a ti jókòó ni obìnrin kan pe ọ̀kan nínú àwọn ìránṣẹ́ ilé náà pé kí ó pe ọba wá wípé iṣu tí òun sè ti jiná, kí ọba wá gún iyán ní ẹ̀yìnkùlé. Nígbà tí ó tún ṣe ni a kò gbọ́ ọwọ́ odó mọ́. Kò sí ju ìṣẹ́jú kan tí ọwọ́ odó yìí dákẹ́ tí ariwo ta ní ẹ̀yìnkùlé pé ọba ń jà, tí a bẹ̀rẹ̀ sí gbọ́ gìrìgìrì ẹsẹ̀. Wéré a sáré lọ sí ibẹ̀. Nígbà tí a sì máa dé ọ̀hún, ìyàwó ọba ti gbé ọba lulẹ̀. Orí rẹ̀ ni a sì bá tí ó ń gbá ọba létí léraléra. A bá mú wọn tì, a gba ọba lọ́wọ́ rẹ̀. Ìgbà tí ọba tún dìde tán, ó ní àfi bí òun tún jà sí àti pé bí kò bá ṣe pé àtètè mú òun ni, òun ìbá yí obìnrin náà kúrò lórí òun. Eléyìí náà ni a sì ń sọ tí ó já ọwọ́ rẹ̀ gbà lọ́wọ́ wa, tí ó tún pa gúrú sí obìnrin náà kí a tó tún ṣẹ́ ojú pé ìpàkọ́ ọba ni a tún ń wò ní ilẹ̀. Àwọn ará ilé ọba tún mú wọn. Ìgbà tó sì jẹ́ pé ọba kò dákẹ́, ìjà tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kẹta. Obìnrin yìí tún yí ọba mọ́lẹ̀. Kí n má sábà ọ̀rọ̀ yìí lọ bí ilẹ̀ bí ẹni. Ẹ̀ẹ̀méje ni obìnrin yìí gbé Omugọdimeji lulẹ̀ lójú wa. Ìgbà tí wọ́n sì jàjàgbá ọba sílẹ̀ lẹ́ẹ̀keje yìí, ṣe ló gbé ìrẹ́dà sílẹ̀ tí obìnrin yìí náà gbá tẹ̀lé. Ó lé pẹ́ títí kí ó tó padà lẹ́yìn rẹ̀. Nígbà tí obìnrin yìí padà tán, gbogbo wa tọ̀ ọba lọ sí ibi tí ó dúró sí. A sì bẹ̀rẹ̀ sí bá a gbọn ìpàǹtí orí rẹ̀. Àwọn ìpàǹtí tí ó dì mọ́ lórí gbogbo ní ibi tí obìnrin náà ti ń gbé e yílẹ̀. Ọba pàápàá fi ọwọ́ gbọn erùpẹ̀ tí ó lẹ̀ mọ́ ní ìdí tí ó mú kí ìdí rẹ̀ di pupa. Ibi tí a ti ń ṣe èyí ni tí a ń kí ọba ní ọ̀kan
ọ̀kan nínú àwọn ìjòyè rẹ̀ ti dáhùn tí ó ní, kábíyèsí, kò nà yín tó ti ìjọ́sí lónìí. Ọba náà sì fèsì, ó ní, bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀ṣẹ̀ mọ ọwọ́ obìnrin náà ni, nítorí mo gbé e lẹ́ẹ̀kan bí ẹni pé ẹni kí n là á mọ́lẹ̀, àfi ìpàǹtí tí ó kọ́ mi lẹ́sẹ̀ ló jẹ́ kí ó bọ́ lọ́wọ́ mi. Ẹnìkan tún béèrè, ó ní, ṣé kò ta yín ní ìpá lónìí? Òun náà sì tún dáhùn, ó ní, ó ta mí ní ìpá díẹ̀, ṣùgbọ́n ẹsẹ̀ rẹ̀ kò bà mí ní ibi burúkú. Ọ̀kan tún ṣe ìbéèrè, ó ní, adé yín dà? Ọba tún dáhùn, ó ní, ibi tó ti ń nà mí ni adé mi ti ṣí bọ́ sínú odò. N kò tilẹ̀ mọ ibi tí ó wà báyìí. Lẹ́yìn èyí ni Kùmọ́dìran ṣe ìbéèrè tó ní, báwo ni ìjà náà tilẹ̀ ṣe bẹ̀rẹ̀? Òun náà sì wá sọ, ó ní, bí mo ti ń gún iyán ni obìnrin náà bẹ̀rẹ̀ sí bú mi, tí ó wí pé ọwọ́ mi kò ran odó iyán. Èmi ń gún iyán tipẹ́tipẹ́, àti pé ẹnu ni èmi lè máa ń fọ́n kiri. Kò sí nǹkan kan tí mo lè ṣe ni mo bá ní kí ó yé bú mi. N kò wí jù bẹ́ẹ̀ lọ, àfi gbàì tí mo gbọ́ létí mi tí ó gbá mi létí ni mo bá bẹ̀rẹ̀, ǹjẹ́ kí n kó o lẹ́sẹ̀ kí n nà án mọ́lẹ̀ ní ògèdèǹgbé. Bí mo ti bẹ̀rẹ̀ báyìí, ṣe ló gbé mi ní ìpá tí mo fi orí na ọlọ́ta. Ọ̀rọ̀ kékeré lẹ pè, díẹ̀ ló kù kí obìnrin náà fọ́ mi lórí. Ṣe lórí ń ta mí fò bí mo ti ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kò yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ fọ́ bàbá rẹ̀ lórí tí wọ́n fi sí ẹ̀wọ̀n. Ìdílé fọ́rífọ́rí ni ìdílé wọn. Èmi náà wá dáhùn ní, ìgbà tí ẹ mọ̀ pé ìdílé burúkú bẹ́ẹ̀ ni ìdílé wọn, kí ni ṣe tí ẹ fi fẹ́? Ó fèsì, ó ní, o kò rí pé ó lẹ́wà ni? Jẹ́ kí n wí fún ọ, òun pàápàá ti wọ ẹ̀wọ̀n lẹ́ẹ̀mẹ́ta. Ọjọ́ kẹta tó jáde lẹ́wọ̀n ẹ̀kẹta ni mo fẹ́. Ó wù mí gan-an ni. Ibi tí a ti ń sọ èyí ni ẹnìkan ti òde wọlé tí ó ní òun bá ọba kẹ́dùn. Ó ní, kábíyèsí, ẹ kò lọ túbọ̀ múra, kí obìnrin má na olúwa rẹ̀ lójoojúmọ́ báyìí. Ojú máa ń ti àwa o. Ìgbà tí ọba gbọ́ bẹ́ẹ̀, ó dáhùn pẹ̀lú ìbínú, ní, bí ojú bá lè tì yín kí ó máa tì yín, bí ẹ kò bá rí bí ó ti ga sókè fíofío ni. Ìgbà tí fìlà Ṣàyẹ̀pọ̀ sì wí báyìí pé, ìgbà tí ẹ mọ̀ pé ipá yín kò ní ká, kí ni ẹ fẹ́ ẹ sí? Ọba tún bínú, ní, mo ti sọ fún alákọ̀rí yín lẹ́ẹ̀kan pé ó wù mí ni. Lẹ́yìn èyí, ayédèrú ẹ̀dá sọ̀rọ̀, ó ní, mo mọ̀ dájú ṣá pé bí obìnrin náà bá tún dé, ẹ ó bá a fi ìjà pa ẹ̀ ta. Omugọdimeji náà wá rọra rẹ́rìn díẹ̀ báyìí, ó ní, dájúdájú bí ó bá tún lè yọ sí mi, n ó lù ú, n ó fẹ́rẹ̀ pa, nítorí mo ti mọ ọwọ́ rẹ̀ nísinsìnyí. N kò jẹ́ bẹ́ẹ̀ rárá o. Bí ẹ ti ń wò mí yìí o, ẹ má ṣe fojú di mí o. Tàbí ẹ rò pé ọkọ̀ yẹpẹrẹ kan lásán ni mí ni? Ó mà tì o, kì í ṣe bẹ́ẹ̀ rárá. Tàbí ẹ kò rí bí mo ti ń wọ́n ìkòlòbó dán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọba náà kò tí ì sọ jù báyìí lọ, àfi ìgbà tí ẹnìkan dédé kígbe, ó dé o, ó dé o, obìnrin náà tún dé o. Kí ni ọba gbọ́ bẹ́ẹ̀ sí? Omugọdimeji gbé eré dà sílẹ̀. Ìyàwó fi tẹ̀lé, ọ̀ràn di bó lọ yà fún ni. Nígbà tí gbogbo wa sì ń wo ìpàkọ́ ọba báyìí, ẹ̀rín la bú sí. Arẹ́rìn títí àrìntakìtì ni. Bẹ́ẹ̀ ni ìpàkọ́ Omugọdimeji ṣe bí ẹni gùn díẹ̀ báyìí. Ó sì tún wá tẹ́ díẹ̀, ó rí kọ̀ǹkọ̀. Ibi tí ó ti ń sá lọ, ìbàǹtẹ́ tú. Ó wá fi ọwọ́ mú ìbàǹtẹ́ mọ́ ìdí. Okùn eléyìí ni ń fi dìrò. Nígbà tó pẹ́ tí obìnrin náà padà lẹ́yìn ọba, a lọ bá a níbi tí ó sá pamọ́ sí. Nígbà tí a sì ń bá a sọ̀rọ̀, ó ju ọwọ́ sí wa, ó ní kí a rọra máa sọ̀rọ̀ kí ẹni tí ó ń lé òun má bàa gbọ́. A wí fún un pé à ń fẹ́ lọ sí ibùdó wa àti pé a kò rò pé a lè sọ̀rọ̀ tí a bá wá mọ́ lákòókò náà. Òun náà gbà bẹ́ẹ̀ fún wa. Ó ní kí a padà wá ní ojú alẹ́. Báyìí ni a fi ààfin ọba àwọn Edidarẹ sílẹ̀ tí a wá sí ibùdó wa
Nígbà tí ó di alẹ́ ojú alẹ́, a wá sí ààfin. Ìgbà tí a sì máa dé ọ̀hún, ìjà náà ti rọlẹ̀. Ọkàn ọba pàápàá ti balẹ̀. Ó sì fetí sí gbogbo ọ̀rọ̀ tí a bá a sọ. Ṣùgbọ́n ọba náà jẹ́ ọ̀kan nínú àwọn ẹ̀dá wọ̀nnì tí wọ́n máa ń jẹ́ ọlọ́gbọ́n lójú ara wọn, tí wọ́n máa ń jiyàn dé góńgó lórí nǹkan tí kò yẹ kí ènìyàn jiyàn lé. Wọn kì í fetí sílẹ̀ kí wọ́n gbọ́ ìmọ̀ràn ẹnìkejì. Wọ́n á máa le koko lé orí ohun tí kò yẹ. Nígbà tí a wí fún Omugọdimeji pé ilẹ̀ gbóná kò dára, ó ní ó dára ní ti òun àti pé òun ni ń mú ara ènìyàn le, àti pẹ̀lú pé bí ilẹ̀ gbóná kò bá tí ì mú ènìyàn, olúwa rẹ̀ kò tí ì bọ́ sínú ayé. Ìgbà tí a ní kò yẹ kí gbogbo ènìyàn máa fi ara mọ́ ẹni tí ilẹ̀ gbóná bá ń ṣe bí a ti ń rí wọn tí wọ́n ń ṣe wọ̀nyí. Ó ní òun gan ló yẹ. Ìgbà tí a wí pé èérí ìlú náà pọ̀ jù àti pé bí wọ́n ti ṣe ń kọ́ ilé wọn ni ó ń mú àìsàn bá wọn. Ó ní irọ́ ni à ń pa. Ó yà mí lẹ́nu púpọ̀ pé nígbà tí ogunlọ́gọ̀ lóde ayé kò tí ì mọ̀ nípa pé a máa ń bu apá fún ni kí ilẹ̀ gbóná má bàa ṣe ni àwọn Edidarẹ ti mọ̀. Bí ìtàn náà ti lọ nìyí. Ní ayé àtijọ́, ọ̀kan nínú àwọn ìránṣẹ́ Olódùmarè a máa yí ayé po lọ́dọọdún. Orúkọ rẹ̀ a máa jẹ́ Ìmọ́lẹ̀. A máa yí ayé po láti bá wa wò ó bí àwọn ènìyàn bá ti ń ṣe. Ìgbà tí ó bá ń lọ, a máa yí ara padà sí bí ó bá ti fẹ́ ẹ nì. Ìgbà mìíràn a wá bí ọmọ kékeré, ìgbà mìíràn a wá bí àgbàlagbà. Ní ọdún kan nígbà tí ó wá, ó sọ ara rẹ̀ di arúgbó kùjọ́, ó sì gbé ẹrù lérí. Ó dúró sí ẹ̀bá ìlú àwọn Edidarẹ. Nígbà tí ọmọ ọba ń lọ sí oko tí ó rí, wọ́n kí ara wọn. Arúgbó yìí sì wí fún un kí ó bá òun gbé ẹrù òun díẹ̀. Ọmọọba yìí kò já ní ìyàn rárá. Ó bá gbé e, wọ́n jọ ń lọ. Nígbà tí ó ṣe, wọ́n dé ibi odò kíkún kan. Ọmọọba gbé ẹrù kọjá sí odò kejì, ṣùgbọ́n arúgbó yìí dúró. Ó ní òun kò lè kọjá sí odi kejì àfi bí ọmọ náà bá tún gbé òun. Ọmọọba ṣe bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n máa dé odi kejì ní wàyí o, ó ní ìránṣẹ́ Elédùmarè yí ara padà tí ó funfun láú bí tí ó ga sókè fíofío. Ó dáhùn ó sì pé nítorí ìwọ ṣe mí lóore yìí, láti òní lọ n ó máa ránṣẹ́ wá láti òde ọ̀run ní ọdọọdún kí àwọn ìránṣẹ́ mi máa sìn yín ní gbẹ́rẹ́ kí ilẹ̀ gbóná má bá yín jà mọ́. Yóò sì ṣe ẹni tí ó bá fi ara rẹ̀ sílẹ̀ fún gbẹ́rẹ́ sínsìn yìí kì yóò rí ìjà ṣọ̀pọ̀nná bí gbogbo ènìyàn tilẹ̀ ń kú bẹ̀rẹ̀. Báyìí ni ìtàn apá tí wọ́n ń bù ṣe lọ. Àgbà ọba náà ní ìyànjú pé kí ó jẹ́ kí wọ́n bu apá fún òun, ṣùgbọ́n gbangba ló wí fún wa pé òun kò ní jẹ́. Ni a bá kúrò ní ààfin. Nígbà tí ó tó ọjọ́ 6 lẹ́yìn èyí tí mo tún lọ sí ààfin, ǹjẹ́ kí n lọ bẹ ọba wò. Bí bá tí mo bá mí lẹ́rù púpọ̀, ilẹ̀ gbóná ti bò ó, ṣe ló ń gbin ní ẹ̀kọ̀ọ̀kan. Ìgbà tí mo kí i kò lè dá mi lóhùn mọ́. Àánú rẹ̀ ṣe mí. Kò ju ọjọ́ 7 lẹ́yìn èyí tí a gbọ́ pé ọba náà kú. Ní ìní àdánudúró sí nípa kíka ìwé ìtàn Àyọkà Àkàgbádùn. Títí dọjọ́ mìíràn, orí yín ná. Ó dìgbà.